dẹ́kọ̀ tí ó gbọ́n àti gbọ́n onítọ̀hún dọ̀run alákejì. Ẹ kú déédéé ìwòyí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wò mí. Ẹ káàbọ̀ padà sí orí ètò àṣà ìṣe àti oríkì Yorùbá. Lónìí kí ni mo mú wá fún yín? Èkó ni mò ń lọ. Èkó ní bàjẹ́, Èkó ní bàjẹ́ rárá o. Èkó akéte ìlú ọgbọ́n, Èkó akéte ìlú ìmọ̀. Ẹni dẹ́kọ̀ tí ó gbọ́n àti gbọ́n onítọ̀hún dọ̀run alákejì. Afínjú wọjà wọ́n á rìn dendéke, ọ̀bùn wọjà wọ́n á rìn ṣìọ̀ṣìọ̀. Ọmọ gbámúgbámù onílẹ̀ omi, ọmọ gbámúgbámù onílẹ̀ odò, ọmọ odò tí ò ṣe é yájú sí. Ọmọ Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Ilé tí bàbá yín bá wọ̀ ó ti dilé owó. Àpò tí bàbá yín bá jókòó sí ó ti dàpótí àṣẹ. Ọmọ òòṣà ni ẹ̀ṣẹ̀, ẹ má ṣẹ́kù tèrè nítorí òòṣà á máa